oríkì ìlú ẹdẹ ẹdẹ mọ̀pọ̀ àrógun ìyàkùn àgbò ọmọ ajílàlà ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bíi egbin tìmì àgbàlẹ ọlọ́fà iná arúngbàdo làlú arúngúgúrú wọlé ẹdẹ ọmọ abò sáàtìmí ẹdẹ mọ̀pọ̀ ìlú alápò tìẹ̀mìtìẹ̀mí ẹdẹ ilé ìlà ọ̀kín ládémọlámọdì ẹdẹ mọ̀pọ̀ ìlú àìrógun ogun òjàrí kókó wọn lẹ́dẹ ẹdẹ ọmọ elépo rẹ́dẹ́rẹ́dẹ́ ọmọ ẹlẹ́wà dòdò ẹdẹ ọmọ ahóhanrán ọmọ ajẹnijù ọmọ arógbìrà tó lẹ́dẹ ilé ọmọ alápótí ẹ̀mìtìẹ̀mí ọmọ arógun máfìtìbọn ṣe ọmọ agbàbọn lọ́wọ́ òjò adẹ́dẹ lásùnnọ́ra ọmọ odò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀kan ń ṣe mí ní wàá bù mí wẹ̀ ọ̀kan ń ṣe mí ní wàá fi mí fọṣọ ẹ̀kẹta ní tìmùtìmù tó kẹ́gbin dà sínú omi ọ̀ṣun ní í ṣe wàá bù mí wẹ̀ omi ẹlẹ́mu ní í ṣe wàá fi mí fọṣọ olúbóhunkún ní tìmùtìmù tó kẹ́gbin dà sínú ló ní ẹ wá ṣègbọ̀nsẹ̀ sínú mi ló ní ohun ẹ bá jẹ sínú yín ò ní gbénú yín rà bíi ti ọ̀gẹ̀dẹ̀ ẹ̀kọ́ àtilá ló ń jẹ wọn lẹ́dẹ̀ ẹdẹ mọ̀pọ̀ àrógun ìlú ẹdẹ là ń perí òun fẹ́ǹtì ọ̀bá mẹ́dẹ ìlú ẹdẹ ní ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òṣogbo fẹ́ẹ̀ lè mọ́ rí yàtọ̀ láàrin ẹdẹ àtòṣogbo gbogbo ẹ̀ lọ́tilẹ̀ mọ́ra wọn òṣogbo lòlúùlú ìpínlẹ̀ ọ̀ṣun bẹ́ẹ̀ dẹ́dẹ ẹ̀rí NYSC camp bẹ́ẹ̀ dẹ́dẹ ẹ̀rí federal polytechnic bẹ́ẹ̀ tún dẹ́dẹ ẹ̀rí bárẹ́kè àwọn sójà ìlú ẹdẹ ìlú ńlá ni a kì í yín o gbogbo ọmọ ìlú ẹdẹ.